Ifẹ̀ là ń lọ, Ifẹ̀ là ń lọ, nílé onírìṣà Ọ̀jájá bàbá wa. Ifẹ̀ là ń lọ, Ifẹ̀ là ń lọ, nílé onírìṣà Ọ̀jájá bàbá wa. Ẹ tẹ̀lé mi, ẹ já lọ sílé onírìṣà Ọ̀jájá bàbá wa. Ifẹ̀ là ń lọ, Ifẹ̀ là ń lọ, nílé onírìṣà Ọ̀jájá bàbá wa. Gbogbo ọmọ Olúfẹ̀ lábùrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Àmọ́ olónìí mo rí bá lọ́dọ̀ bàbá ẹni kí n tó wọnú ilé kó wá yín lọ. Mo rí bá orí adé ọba gbogbo Yorùbá pátápátá. Ọba Adéyẹyè ẹni ìtàn ogun Wúsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ọba tó tóbi àròmọ̀sùnmọ́ba níwọ̀n ẹgbẹ̀jì àmọ́ òmù jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́ba fi kúkú lọ́ba ń pa mi ò jẹ́ lórí adéfín. Ẹ bá ń pariwo kábíyèsí fọ́ọ̀nìrìṣà ọba mi Ọ̀jájá kejì kábíyèsí èrè káre lèmi èrè káre lèmi Ọ̀jájá Ifẹ̀ èrè káre lèmi èrè káre lèmi èrè káre lèmi Ọ̀jájá Ifẹ̀ èrè káre lèmi ọmọ lólùfẹ́ àbúrí ọmọ arábá owó rẹ̀ mọ ìpè ọ ní ẹ̀rù jẹjẹjẹjẹ. A kì í dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní, a kì í bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ oyè. Ṣé bíbẹ̀ ìnílé ọba tọ́jà ọba gbogbo wa pátápátá onírìṣà? Mo forí balẹ̀ forí adé, mo po ìrẹ̀rẹ̀ níwájú ọba tọ́jú ọba lọ. Ibẹ̀ ní ilé bàbá mi Kúnlé ológun dúdú, aládìtú òwe ọkọ sọ́jà ọkọ òṣèlú, ọmọ onífẹ̀ lábùrí ọmọ adádé owó rẹ̀ mọ ìpè ọ ní ẹ̀rù jẹjẹjẹjẹ. A kì í dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní àgbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè lágbo. Kógá kò bẹ̀rẹ̀ lákì wọ́n nífẹ̀ẹ́ òtólú. Bàbá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀nì tí wọ́n bá pa búrúburúburú. Ẹbọ ni wọ́n fi rú ẹni ṣe. Èrò abúlẹ̀ ọmọ ṣùwà ìkẹyọ̀. Abúníwá olódò kan abúníwá olódò kan tàràrà. Tí ọmọ san wéréke. Ó dẹ́yìn ìkúlẹ̀ ọ̀ṣìnlẹ̀ ọ̀dà bàtà. Ó dẹ́yìn ìkúlẹ̀ adéláwẹ̀ ńlọ bàdókun. Onípele ọ̀gbọ́dọ̀ bù mú nínú ilé bàbá mi. Alábàjọ́ gbọ́dọ̀ bù sọ́sẹ̀. Kìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ní omi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ mi wù mí ibi dandan kọ́mọ́ bá lábẹ́. Ọmọ onílù kan bá ń bá ti bá. Ọmọ onílù kan bàbá tí bá tí wọ́n fawọ́ ẹkún sẹ́ níjọ́sí. Àkété ń pé tí erin náà fi sọ ọ̀sán rẹ̀. Onípele ọ̀gbọ́dọ̀ alábàjá ọ̀gbọ́dọ̀ yẹsẹ̀. Kìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ní òjòlù náà yà ní sọ̀bọ̀rọ̀ mi wù mí ibi dandan kọ́mọ bá lábẹ́. Omi tọ̀sán wéréke tọ̀sán wéréke nílé bàbá wọn. Ọ̀nà mẹ́ta kúkú lomi ọ̀hún sàn dé ń jọ sí. Àkọ́kọ́ ló sàn tó lọ yọ nílùú Ọ̀ṣun létí Ẹ̀dẹ́. Ìyẹn ní Tẹlẹ́rọ̀lú ọmọ Ajípè. Ẹlẹ́ẹ̀kejì ìlò sànsànsàn tó lọ sàn dóṣogbo tí wọ́n ń pè lọ́sùn Òṣogbo. Ẹlẹ́ẹ̀kẹta tẹ̀rí yẹn ìlàṣẹ́jì rẹ̀. Ìlòmí tó sàn jànà níjọ́sí. Tí màá kò lè fàbùrẹ́ lọ́wọ́ nílé bàbá tó bí lọ́mọ. Mo lè pò mẹ́sàn-án ní mọ́ múlẹ̀ olùfẹ́ wù mí lé bàbá mi.
káfárí apá kan kájá apá kan sí. Kíní ọ̀wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìkúnlẹ̀ rúgùtù. Kíní ọ̀wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èpà òòṣà. Kíní ọ̀wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ẹmu funfun ẹnẹnẹnẹnẹnẹ. Kíní ọ̀wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìyàn funfun ẹnẹ. Kíní ọ̀wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Àkókò ẹnu. Orí tí ìjẹpo. Orí tí ìjàta. Orí tí ìjògùn wà bomi ọbẹ̀ lóore. Kíní ọ̀wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Àbútẹ́ni ni wọ́n mọ súnwá ìkẹyọ̀. Ọmọ onífìtílà ṣékété tí wọ́n tán ló túfẹ́ níjọ́sí. Epo pọ́tọ̀ tán níbẹ̀ ibẹ̀ ni bàbá wa ti kàwé ẹ̀yọ́. Àbútẹ́ni ni ọmọ súnwá ìkẹyọ̀. Gbogbo ọmọ olùfẹ́ pátápátá ẹ mọ́ gbàgbélé o, ẹ má jà gbàgbélé o, rírun gbogbo wa pátápátá. Ìsóyà máa jẹ́ ẹ̀sì ọba bàbá Adéyẹyẹ nìtàn. Ògún Wùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì kórìjẹ́ pẹ́ o lórí àléfà bàbá rẹ̀ ọba tọ́jà sí gbogbo lé. Tọ́n bá bí yín léèrè pé ta ló yálé ẹ̀yìn nífẹ̀ẹ́ ẹ jẹ́ kọ́mọ yé wọn àmọ́ ó lè mí jẹ́. Èmi nìkan lọmọ olókùn dúdú tí fẹ́ẹ́ nú kọrin. Ifẹ̀ là ń lọ